kú iṣẹ́ o ẹ kú iṣẹ́ o mo ti rí i pé ẹ ti ṣiṣẹ́ púpọ̀ ń bẹ̀ yẹn ẹ kú iṣẹ́ ẹ jẹ́ tó omi yìí náà omi yìí ó dàbí omi yìí náà omi yìí ti fẹ́ tán ẹ jẹ́ tó pa àwọn ilé kan wá bá mi já mi sí sáìtì ní kíákíá mi fẹ́ kó mi wọ́n sáìtì rárá. wá ìwọ wá ìwọ kọ́kọ́ wá. báwo ni tó wà pa ọ̀rẹ́ tẹ́jọ́ máa ń rìn gbèrègbèrè yẹn ń kọ́ ọ̀rẹ́ gangan ọ̀rẹ́ tẹ́jọ́ máa ń rìn káàkiri yẹn. tó o mọ̀ ọ̀rẹ́ mi tẹ̀ ẹ sọ̀rọ̀ ẹ lọ́rẹ́ mi tàjọ́ máa ń gbèrègbèrè ó náà ọ̀rẹ́ mi tàjọ́ máa ń gbèrègbèrè tẹ́rí wa. ọ̀rẹ́ ṣé màá tún máa sọ̀rọ̀ ẹ̀ fún ẹ ní ṣé wò ó dá òkè ọ̀rẹ́ ọ̀yọ́ rẹ̀ akóbánigun yàrá wọn ìtẹ́jọ́ máa ń rìn gbèrègbèrè. ọ̀rẹ́ ọ̀yọ́ rẹ̀ akóbánigun yàrá wọn. tó o mọ̀ ọ̀rẹ́ mi tẹ̀ sọ ọlọ́gbẹ̀rún sọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀. yóò náà má bínú o mi pè wá síbí báyìí pé mo fẹ́ tó sí ọ ṣé mo jọ ọ̀kan lára àwọn tó ń tó sí ẹni tó fẹ́ máa sọ̀rọ̀ báyìí sí mi ó gbádùn. èwo láàrin fín kínní yìí gan ṣé ó ti ẹ̀wò mi lá. ọ̀gbẹ́ni dákẹ́jà yìí tí lókè mo sì lu ẹwà bìíní sàfẹ́sọ ya wèrè ní sọlórí burúkú ni ẹ̀ ní wá tó bá pè ọ́ lọ́jọ́ bí kò wojú o kò máa tó máa tó sọlórí burúkú tó ti ya wèrè wọ́n tẹ́lẹ̀. má bínú èmi àbáwọn ọmọ. ọmọ kó sílé. mi ì mọ nǹkan tí mo lè sọ gan ṣé mo jọ̀kan lára àwọn tó style tó máa ń tó sí àdúgbò yìí lórí pé mo kàn pè é pé kí n béèrè ọ̀rọ̀ lòun ìsọ̀tì mi báyìí. ọ̀rọ̀ owó ló fẹ́ máa béèrè lọ́wọ́ mi sórí ẹ̀ ò pé láyé ẹ̀ tó bá pè é kó máa tó máa tó. ewé gbẹmú ò máa dúbẹ o èmi nílé ń sọ̀rọ̀ sí báyìí tó bá ṣe lé náà tó dá mi dúró sí sáìtì yìí látàárọ̀ ibo gan lórí burúkú ara ìgbọ́ wà gan. hello látàárọ̀ níbo lo wà látàárọ̀ tó dá mi dúró sí sáìtì pos ọ̀hún dà níbi báyìí ok yóò dé mi bẹ́ẹ̀ sí o máa rí mi ibi pos látàárọ̀. Brother, ẹ má bínú. Ẹ dáhùn. Brother, ẹ ṣe sùúrù. Ẹ wò mo ṣe jẹun tán ni o. Ayé yóò lè bàjẹ́. Ẹ jẹ́ ẹ kàn ní kí sáré ṣọwọ́. Ẹ máa dé ayé lórí ọjọ́. Ẹ má. Ẹ má ṣe báyìí ní kọ́sítọ́mà o. A ní kẹ́ ṣe sùúrù. Ẹ má ṣe báyìí ní kọ́sítọ́mà o. A ní kẹ́ má bínú. Ẹ̀yin ó ti pọ́n ọmọ ibi tẹ́ bá débi ẹ máa ranjú ẹ máa ranjú. Ẹ ká dà mo fẹ́ ṣọwọ́. Ẹ má bínú. ṣe rí pé olórí burúkú yìí. Ṣáwa. ṣe rí pé ẹ ti yá wèrè tí mo bá sọ̀rọ̀ síwájú kó tutù dé ewo ló ṣe bọ́bẹ́ dúró sí náà. Àbúrò ṣé bí mo ti ní kó má bínú. àbúrò kì í ṣe gáàsì. Baby girl, calm down. A ní sùúrù. ta lélẹ̀ ẹ gbẹ́dùn lọ́dàrẹ́ ẹ dákẹ́ ṣé mo pè yín sẹ́jọ́ ni. mo ní kẹ́ dákẹ́. Sori alẹ́ sàgbàlagbà ló bá sọ. Brother. Ṣé lè ti já rẹ̀ ni? Ayé ìfẹ́ bàjẹ́ ni. Brother. Torí mo ti ń bá ẹ sọ̀rọ̀ sí i. Brother, ṣe Kúkú fẹ́ pa ẹ́ sí ni. Tọ́lá ìbúkú lọmọ ẹ́ sí ni. sílẹ̀ pé Torí mo ti ń bá ẹ sọ̀rọ̀ sí i. ẹ má ṣe nìyẹn. Alẹ́ ìyá òbèrè sí. A ní ẹ ṣe díẹ̀ díẹ̀. Ayé máa bàjẹ́. Ayé ẹ wo olóṣì. Ẹ ṣe sùúrù. Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n mi ní tẹkẹ yìí sí o. Ẹ̀gbọ́n ẹ ti fọ́ mi lójú. Èmi kọ́ mo fẹ́ lójú náà. Ẹ̀gbọ́n ẹ jọ. Ó wà láàmú àwọn àdé ládùúgbò kí la fẹ́ pè. Ṣé sùúrù bọ̀bọ̀ ẹ̀? Ẹ lò ó. Ojú mi o. Ojú mi o. Ojú mi o. Ayé ti fẹ́ gbà mí tèmi gbà mí. Yé ṣé sùúrù bọ̀bọ̀? Pẹ̀lẹ́ tí mo fẹ́ pẹ́ ẹ gbà mí. Láìsílẹ̀ ti gbẹ́ sójà létí. Wọ́n fọ ojú ẹ̀. Wọ́n á gbowó ni o. Ṣé sùúrù bọ̀bọ̀? Ṣé sùúrù? Jẹ́ kí n gbé tiẹ̀ mú. Wọ́n kì í tọ́jú lọ́jà o. Mo tẹ̀sí màálù. Kásán báwo ní skul ṣé gbọ́ ẹ̀ ń da ṣé skul dùn. o fẹ́ máa lọlé ń wò yìí tó ti gba pé à ń close ń wò yìí tá bá wá ṣọ́ọ̀bù à ń close ń wò yìí. mo tẹ̀sí báyìí dáná sílẹ̀ wọlé kó wá lọ jẹun wá jẹun kí ló tó wá ń gbọ̀n báyìí. níbi ìbàdàn ní ilẹ̀ máa bọ́ lóru ẹ̀. Ẹ ọ̀ yà fò. Wọ́n lè fò, wọ́n bọ̀ níyà ẹ̀ yà fò. Ẹgbẹ́ jẹ́ sí. Bí mo ṣe fún yín kí ló tẹ̀lé. Ìyá ẹ̀ ó tún lẹ́nu ó tún ṣe bìnibìnì mi tẹ̀ láàkì ẹ̀. Mo láìka á ṣe ẹ̀ láti ìgbà tó ti ń sáré bọ̀tà ti ń lé ẹ̀. Ìwọ́n ti rò bá ní mú àbí. 2+2 is equal to 4. Wo a máa mú ẹ ibà náà láti máa ṣe. Sọ̀rọ̀. Ṣé a fi fọwọ́ ẹ̀? Má kọ̀dẹ̀ yẹ̀wò báyìí máa ní ilé òbí ní ẹ̀. Sọ fún ilé ìpín ìjẹ́ kàfé jẹ́ ọmọ èsùn yá ẹ̀. Ìjẹ́ kàfé jẹ́ sùn yá ẹ̀ ó ti pamọ́ lọ́mọ. Ọ̀pọ̀ ni. Kí la wá ṣe báyìí? Kí la wá ṣe báyìí? Farabalẹ̀. Ìrè àbá ìṣeré ni. Ilé ti kú o. Kí la wá ṣe? Ìjẹ́ kàfé jẹ́ ọmọ èsùn yá ẹ̀ ò dáhùn ó ń gbọ́ràn. Wọ́n á ti ṣẹlẹ̀. Kí ló ti wà? Kí la wá ṣe? Farabalẹ̀ jẹ́ ìrònú náà. Farabalẹ̀, let me think. I got to think. Let me think. Let me think now.
kí lẹ́yìn ṣe ń bẹ̀? Sà, ni à ń wá kókóró ọ̀kadà wa ni sà. À ń wá kókóró ọ̀kadà ni sà. Ní bíbá yẹn. Sọ̀rọ̀! Àwa fóònù ni àwa fóònù. Kí lẹ́ wá ń ṣe ń bí? Ibi mi ò fẹ́ kẹ́nìbọ̀dì máa lọ rìn lórí wọ̀nyí báyìí. Ẹ wà very very careful. Okay, sir. Very very careful. Sir, understand, sir. All right. Thank you, sir. Thank you very much, sir. Ẹ wo mi ìgbàgbé sí. Yeah.